Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní ọba aládé ni a fẹ́ yẹ̀wò, ọba ní ilẹ̀ Yorùbá. Odùduwà ní bàbá Yorùbá gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀. Àwọn ọmọ àti ọmọ Odùduwà ni ó ń jọba ní ilẹ̀ Yorùbá láti ìgbà wáṣẹ̀ títí di àsìkò tí a wà yìí. Àwọn sì ni ọba aládé tí ó kọ́kọ́ fojú hàn. Lóòótọ́ ọ̀làjú ti dé, ọ̀pọ̀ ọba náà ni ó ti wà tí àwọn náà sì ń dé adé. Ṣùgbọ́n àwọn tí kò sí kọ́kọ́ fọwọ́ rọ́ sẹ́yìn ni àwọn ọmọ àti ọmọ Odùduwà. Àwọn gan ni à ń pè ní ọba aládé. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ọba ba lórí ohun gbogbo ní ilẹ̀ Yorùbá. Ní Ilé Ifẹ̀, orúkọ oyè ọba Ilé Ifẹ̀ ni Ọọ̀ni. Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ni a máa ń sọ. Ọọ̀ni ti Ilé Ifẹ̀ yìí kò sí ẹni tí ó ń gbé lọ. Gbogbo ọba tí ó bá ń jẹ ní Ilé Ifẹ̀, Ọọ̀ni ni a máa ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni ó ṣe rí ní ìlú Òṣogbo náà. Gbogbo ọba tí ó bá jẹ ní ìlú Òṣogbo, orúkọ oyè ọba wọn ni Àtaọ̀jà. Ti Ìbàdàn ni Olúbàdàn. Ti ìlú Ọ̀yọ́ ni Aláàfin. Kò sí ọba tí ó ń gbé eléyìí lọ. Wọ́n lè gbé orúkọ wọn lọ tí wọ́n bá lọ ibi àgbáńrè, tí wọ́n bá wàjà. Ti Ìlá Ọ̀ràngún ni Ọ̀ràngún. Ti ìlú Ọ̀fà ni Ọlọ́fà. A ní bẹ́ẹ̀ ní Olówu ní ti ìlú Òwu. Ti ìlú Ṣakí gan, Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí ni a máa ń sọ. A ní Akírun fún ti ìlú Ìkírun. Ní ìlú Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ni orúkọ oyè ibẹ̀. Bẹ́ẹ̀ sì tún ní àwọn ìlú ibòmíràn bíi Ìjẹ̀bú Òde, Àwùjalẹ̀ mani. Ní ìlú Ẹdẹ, Tìmì ni orúkọ oyè ìlú Ẹdẹ. Ní ìlú Òmùaran, Olómù ni a máa ń sọ. Akire ní ti orúkọ oyè ti ìlú Ìkirè. Òṣèmáwémà ní ti orúkọ oyè ìlú Oǹdó. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arékèrèké àwa gbàràdà.